ẹni ọ̀hún tá a ṣe lóore tí ò dúpẹ́ ó dàbí ọlọ́ṣà tó kọ́ni lẹ́rù lọ ni. ìbàlẹ̀ mi ò mọ̀ fò níjú ara èmi dọjọ́ mi ó dọjọ́ mi ọjọ́ rẹ. ìbà fún ọlọ́run ọ̀run ọba tó jẹ́ àkàdùn. ọ̀pọ̀ ti bá 2023 lọ, ọ̀pọ̀ ti kú, ọ̀pọ̀ ti filẹ̀ ìṣàṣọ́bọ́ra. kì í ṣe pàdé àjù wọn lọ àánú lárí gbà. Àjíkẹ́ morí bá morí ìbà, morí bá morí ìbà fún morí tó mọ̀ mí, alámọ̀ tó mọ̀ pín mi, ọba tó mọ̀ mí tó mọ̀ mí láti inú mọ̀mọ́ mi, ọmọràn tó mọyún inú ìgbín nínú kára wọn, ọba títí láíláí kẹrin kése olúmọ̀lá ọ̀la òmẹ́ni ọ̀la, ọba tí ń fa láì mọ̀nàmọ̀nà láì béèrè ọ̀nà. ọ̀pá kan wò kan yè, ọjí kan lù kan pa, aṣíwájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀. ọdọọdún láwọn ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ẹ̀ṣọ́ àtẹ́lẹsẹ̀ ẹ̀yà sí ìmọ̀bẹ̀ ẹ̀nà. òrèrè tá a lé ní 2023 tọwọ́ wa ò tó kó mọ́ rọrùn fún wa láti ṣe ní 2024. ọdún yìí kò sàn wá sówó, kò sàn wá sọmọ, àlàáfíà àtàìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. òfò ọ̀fọ̀ àdánù ìbànújẹ́ kó mọ́ gbénú gbẹ̀wò wá, kíre gbogbo tí ń bẹ ní 2024 kó mọ́ fìlí àwa ṣe bùgbé. àkúkú nírọ̀hún gbẹ̀sánù bí kò ṣe bí ọmọ àrèlàgbà yìí mo ṣàmì mo gbé tọ́ àmì mi. Àjíkẹ́ ọlọ́jọ́ wọn lè mí jọ mẹ́lẹ́jọ́ àwùjọ. òkú làgbà yìí, òkú làgbà yìí, ọmọ àbúrò kò múlẹ̀ àgbẹ̀ pọ̀.